Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Mama, please adjust. Mama. Sending something through to George from renovation of this thing and the rehabilitation of those who might have got injured or lost parents. We'll do that. We'll seem to pray that God will prevent this. Whatever we can push through the government. For the investigation and apprehension, we will do it. Thank you, Baba. God will console all of you. Thank you, Baba. Thank you, Baba. Thank you, Baba. Kini ni oroyin fa awon omo ilu owo lasiko yi? Lasiko yi, oju pe ko si nkan to le sele leyin oro Olorun. A fa ton lati Gbàmádùrà ni kan má rí irú ẹ̀ mọ̀. Ẹni tí ó dẹ̀ sọ ẹ̀mí tó pàdánù ẹbí ọlọ́wà dúró tí wọ́n á dùn wọ́n nínú. Ẹnikẹ́ni tó bá ní information ní àsìkò yìí lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má bẹ̀rù. Kó máa mìíràn láti sọ fún àwọn ọlọ́pàá àbí dádùgbò wọn. Wọ́n ní ọkọ̀ta tó máa fún wọn ní nǹkan wípé ìfọ̀rọ̀ tó ní létí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọlọ́run má jẹ́ ká rí irú ẹ̀ mọ́ ni. Àtẹ àrírí ni but ó ti ààbò. Mo ti ṣẹlẹ̀ náà. Àwa la máa ti jọba lẹ́yìn láti pawọ́pọ̀ ká lè mú àwọn tí wọ́n ṣiṣẹ́ bí èṣù ni wọ́n. Èṣù rẹ̀ ní ṣẹ́gun lórí wa. Ọlọ́run á gbà wá. A ti ń gbọ́ngbòrò wọ́n nípa ti fún ìjọ yìí ní 50 million. A ti rìn láwọn block kan lọ́sàn-án ìkẹ́ tó dẹ́nsìn. A fẹ́ confirm. O tọ́ ni ẹ̀pẹ́ máa fún ọ ní 15 million. And 50 million fún àwọn tí wọ́n ṣòfò ẹ̀mí ẹni tí ọmọ ẹ̀kọ́ ni ẹni tí ìyá ẹ̀kọ́ ni ẹni tí ó farapa ni wọ́n fi ṣètọ́jú àwọn ẹlẹ́ tí church náà bá dẹ̀ tún lè ṣe nírànlọ́wọ́ má ṣe. Thank you.
our students want to exercise. Oh, what? Where then they? Students. Okay. NTPBC in Yoruba, or le boy, le no, Ashwaju Bola Ahmed Tinubu, I want to work, see be, learn to back a jar, learn to walk around, Ashwaju no, okay, to go on one or one line, want to, what's the late Josie, Tishella, be Tishella, New Law, near late Josie, St. Francis Catholic Church, near Walua. Back on only want to support our new phone, our new beer, our new farabano shelley, our new phone, new water, your retro, our daughter Million Onera. Back on only on two valley ship from Lake Justin. Tisha Lady Waye, and Yanni Billy Justin Tawai, if we are one to ship a loop. I tried to say, if we want to kill it with Bamara Lu, Tumba Ni Oro, contact Meji, your information, Tumba Mo, Nipa, I want to watch Shella B. Bẹ́ẹ̀ wọ́n fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí yàtọ̀ sí Aṣíwájú Bola Ahmed Tinubu ní Ribadu òun náà tú ó tún tẹ̀lé wọn wá síbí láti wá ṣe àbẹ̀wò síbí àwọn aráàlú wọn ti wà níta báyìí bíbá tí wọ́n ń kí Aṣíwájú wípé ó wá yọjú sí ilé ìjọsìn yín láti bá wọn kẹ́dùn lórí ohun tó ṣẹlẹ̀ tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa iléeṣẹ́ ìròyìn BBC News Yorùbá náà ni a wà yìí láti àná láti wà ní ìlú ọ̀wọ̀ tí a ti ń fún yín ní ìròyìn tí àwọn wá sí etí gbọ́yìn àti ojúwòrán yín nípa gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé ìjọsìn St. Francis Abingdon nípa ilé ìjọsìn nípa ìkọlù tó ṣẹlẹ̀ níbí nípa àwọn tó farapa àti dé ilé ìwòsàn àti bá wọn sọ̀rọ̀ nílé ìwòsàn àwọn tí wọ́n farapa ní nínú ìkọlù náà àti bá wọn ní gbólóhùn pẹ̀lú àwọn ẹbí wọn àti bá wọn sọ̀rọ̀ ẹni tó jẹ́ ọmọ ìjọ tó wà nínú ìjọ lásìkò tí àwọn agbébọn yìí tán wá àti bá wọn náà sọ̀rọ̀ bákan náà ni àti bá wọn aráàlú sọ̀rọ̀ àti onírúurú àwọn tó wá bí gómìnà ìpínlẹ̀ ondo rotimi akeredolu àwọn náà ti wá bí pẹ̀lú igbákejì wọn ti wá bí ọ̀jọ̀gbọ́n yẹmí òsínbàjọ igbákejì ààrẹ nàìjíríà àwọn náà ti wá wọn ti sọ̀rọ̀ pé ìjọba àwọn wọn ò ní dákẹ́ wọn ò ní sùn àyàfi tí ọwọ́ bá tẹ àwọn tó ṣiṣẹ́ lábí yìí bákan náà ni ọ̀kan lára àwọn olùdíje ọ̀kan lára àwọn tó ń múra láti du ipò ààrẹ nàìjíríà nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀ Aṣíwájú Bola Ahmed Tinubu àwọn náà ti wá wọ́n sọ wípé àwọn tí wọ́n ti ṣe àwọn ìlérí kan pé wọn ò ní dákẹ́ àyàfi tí ọwọ́ bá tẹ àwọn tí ó lọ́wọ́ nínú iṣẹ́ lábí yìí BBC News Yorùbá Aṣùwà ní ìlú ọ̀wọ̀ àti ìlọ à ń padà bọ̀ ẹ ṣe. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Was